Nuurul-islam, reviving the sunnah of the Prophet sallallahu alaihi wasallam. Ẹja sí pé ìmọ̀ tọrọ náà òun náà tún dá nínú ẹ̀sìn islam àgàgà kéyìn ó sọ bára jíṣẹ́ ó lójú ẹni tó lè tọrọ nǹkan ó sì lásìkò tó lè tọrọ mọ́ kìí wá ṣe kó wá sọ ẹni professional bára gbogbo ọ̀rọ̀ àwọn ìjókòó báyìí àbí mi àwọn ìjókòó mi náà kọ́ máa wá lọ bẹ̀ kọ́ máa wá lè jókòó tí wọ́n pé brother ìdákun iye mi ò rí 100 naira kan bẹ̀ yẹn kò dáa ẹnì kan wọ́n bá ní ìsìn islam níjọ́ kan wọ́n pè ní kọ̀bí sọ́tùbún alimuharik wọ́n bá nàbí níjọ́ kan jẹ́ àwọn yẹn sálùhù ó wá bèèrè lọ́wọ́ ànábì pé ànábì dákun fún mi ní nǹkan báyìí mo ní ìdí ẹ̀ ànábì ní yá kọ̀bí sọ ìrọ̀ kọ̀bí sọ inna almas'alata la tahillu illa li ahadi thalatha ìmọ̀ tọrọ nǹkan kò tọ́ àyàfi fún ọ̀kan nù ọ̀ràn mẹ́ta èèyàn tába wo ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí àwọn tí ń jẹ́ àìtàm àwọn ọmọ orúkà àwọn àrọ́mílà àwọn opó àwọn mẹ́sàkín àwọn aláìní wọ́n fọ́ọ̀lù sí mẹ́tẹ̀ẹ̀ta yìí àdébí ní àkọ́kọ́ ń bẹ̀ òun ni rọ́jò ló ní asọ̀ọ̀bá ti hù alfaakọ̀ ẹni tó síta tí gbogbo àwọn yẹn pé ó síta lágbájá yìí o látijọ́ tọkọ ẹ ti kú ni ò ti rí nǹkan jẹ mọ́ ńbẹ̀ wọn ò rò jẹ jẹ mọ́ nulẹ̀ wọn òsì náà nìyẹn látijọ́ tí bàbá ẹ ti kú kódà kò lè lọ skul mọ́ kò sẹ́ni tí ó sanwó skul rẹ̀ òsì náà nìyẹn o tírú ẹni bẹ́ẹ̀ bá wá bá wa ẹ dákun ẹ ṣàánú mi ọmọ mi fẹ́ lọ skul ni àní tá a jẹ́ ńlẹ̀ ni ebi ní pa mí gbogbo sẹ́tẹ̀ ẹ bá ní mo lè bá yín ṣe irú ẹni bẹ́ẹ̀ tọ́lọ́run bá ní kó o ní dákun ṣàánú ẹ̀ mọ́ wàhálà rẹ̀ kódà má gbé lórí condition ẹlòmíì tún burú irú àwọn obìnrin bẹ́ẹ̀ ni ó mọ wá lè bá ṣe zìnà torí ó mọ̀ pé wọ́n wà ní position weakness àti vulnerability yóò wá pé à tó lè mú mi ṣàánú ni pé bẹ́ẹ̀ bá gbà kájọ mọ́ subhanallah al-azim gbogbo eléyìí ò dáa o àwọn tọ́lọ̀ ọba ní ká ṣàánú nìyẹn o àdébí ní ẹnì kejì tó tún lè tọrọ nǹkan so ẹnì yẹn náà àdébí wá fi condition sí hata yusuba kọ̀wá mẹ́mìlẹ́láìṣ tó bá ti ní tí ó tó jẹ tó bá ti rí ọ̀nà kó náà gba ibijó ti mọ owó lọ kó má jẹ pé oúnjẹ ojúmọ́ lọ́mọ wá béèrè mọ́ṣáláṣí tí ọ wà ní special section kan nínú mọ́ṣáláṣí pé sọ ti rí bàbá wọn tá a bá ti alábọ̀ níṣe yóò tọrọ owó nù kò tọ́ tọ́ ọ bá ti tọrọ tọ́ ọ bá ti rí ìwọ̀n tí ó gbọ́ bùkátà rẹ ní moment yẹn tó bá ti gbọ́ tán ọ́yá ìwọ náà lọ́wọ́ tó mọ̀ ṣe mọ káàkiri àwọn site ẹ dákun ṣe mo lè bá yín ru block ṣe mo lè bá yín gbé cement ń bẹ̀ yẹn ẹlẹ́ẹ̀kejì àbẹ́bí ni rọ́júlò àsọ̀bá ọjà ihe ìṣáhàtì mẹ́ẹ̀dàhù ẹni tó já sí wípé bóyá natural disaster kan ló ṣẹlẹ̀ sí gbogbo owó ẹ̀ ló wá ba lọ iná jólé ẹ̀ olè kólé ẹ̀ òjò rọ̀ flood ṣẹlẹ̀ sí gbogbo owó àwọn àgbákò báyẹn ẹni tó bá bá àbẹ́bí ni irú ẹni bẹ́ẹ̀ tó bá ti lẹ́lẹ́rìí méjì tí wọ́n lè jẹ́rìí wípé bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ sí lágbájá yìí rèé o àbẹ́bí lóun náà lè tọrọ owó títí tí ó fi ní tí ó gbọ́ bùkátà rẹ̀ ẹnì kẹta òun náà ni wọ̀rọ̀ jùlọ ń ta hamala hamala ẹni tó já sí wípé bóyá mọ̀lẹ́bí ẹ̀kan ó pààyàn tí mọ̀lẹ́bí rẹ bá sì ti pààyàn gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ paternal relative ẹ̀ ẹ̀jọ̀ dáwọ́ rẹ̀ náà ni ẹ fi san owó tara àbọ̀tọ̀ lẹni tó tiẹ̀ wá jẹ gbèsè ọwọ́ fẹ́ dójú ti mùsùlùmí ọwọ́ ni ẹ̀dá kò ẹ fi yá mi torí tọ́lọ́run ọba pẹ̀lú ògùn ọlọ́run end of the month ìmọ̀ òun wá ìwọ́ ti gba gbèsè òun sọ́rùn kójú ó mọ̀bà àti mùsùlùmí end of the month wá dé sálárì ẹ̀bá gbúrò rẹ̀ mọ́ ibi tó wọn fọkàn sí ọ̀nà ògbàbẹ̀ mọ́ ìwọ náà pè wọ́n fáwọn ògbébọ̀nù rẹ mọ́ ọ̀lẹ́ wọ mọ́ṣáláṣí kan kí gbà ẹ gbà mí ẹ dákun lágbájá báyìí ló jẹ gbèsè àmì mi mo ní kan fi yá mi ẹ dákun torí tọlọ́run ọba tí rontọ náà bá lẹ́lẹ́rìí méjì tí wọ́n jẹ́rìí sí i àdẹ́bí ni wọ́n lè tọrọ owó ibo mo ti lọ gbogbo katigórì mẹ́tẹ̀ẹ̀ta yìí
ko sibi ti o le folu si laarin opo abomo oruka abala ini anabi ne ka ran won lo bi o ti toka ma toro bara to anabi yo tawon meta yi le ki to fi adifi kan ko ni bi abala ti mo lo ka le ba fi akadoro ko toka ma toro bara anabi ni prophetic empowerment anabi se laye wa sallallahu alaihi wasallam anabi ma e power awon ti o ba ni ti won toro te e ba implement e laye ta wa yi won le so e loko te se ti e e o ba won se ko abi bu se joko ni sin oju telomi o ma fi wo won ni pe o leleyi o leleyi o ni to ah iya laye o ni wole fun won wa so le won di kaaba ti won ma wa gbogbo gba lai manti on to won na ba fira ni bukata to po bi won ti ronu si won to wa won iwo na ro 99 mi nbe bi ti e tawon na wa be tafa ba ni gbogbo kaluku to wa na ni a mo gbo bukata won awon yawo pada wa di pe e dakun tun to lo ba si awa le fe ni abawon arata won so be iwon ti kaluku balagba na ni o se ama e poverty kan be ta ne bi se ti ma gba won yen ni eju ka won mo try o work ya nbi sallam e ka ba ne bi njo kan yes alu na wa toro won ni anabi wa bi on to le wi pe amalaka fil baiti shay'un tabi'uhu che iwo ni kan kan le to le gbeta ni e ba be ta bi fe se o sallallahu alaihi wasallam che wo ni kan kan le to le gbeta ni o ni ah mo ni aso kan ti ma dabura ati abo kan ti ma fi mumi anabi ni lo ko mejeji wa sallallahu alaihi wasallam nigba to ko de anabi ni man yabi'u min hadhain bi dirhamain tani ora ru mejeji pelu dirham meji mo fe tani 2 dirhams tani ora wala ni kan nawo o ni ana lahuma bi dirham emi ora ndira mo kan arebi lata fo o ndira meji nko eni kan le mi ora ana lawo ma bi dira habi anabi ni ko wa anabi gbo lowo e anabi si ko ja fun anabi wa fun okunrin ni dira mo kan o ni dira mo kan yi lo ja ni isin bi tin wo yi ko lo ra onje sile fun ya wa ta omo ko ma jeun lo nti won dira mo kan to wa ku yi lo ra ake lo ra wa o wa le ra akede anabi o ma fix ake anabi wa ni benu gbo ko lo jejita ma je re o ni bi lo se meji o se meji ma de yin o wa lo o le bejita igba to wa de le o se meji o wa ko de o le po o la nabi o ni ya la ya wo re anabi ni olorun bo bo fal baraka si mo ti yese fun wonu ise to mo si nu ma to ro wo ma sallallahu alaihi wasallam ete like button ye bakan na kete subscribe button lẹ́yìn náà kẹ wá tẹ ọ láti ráwọn fídíòs wa tuntun mi lẹ́yìn náà kẹ ṣe fídíò yẹn kọlọ́mbà kó bá wa san yín ní ẹ̀sùn lóore jazakumullahu khairan.